irú kẹ̀kẹ́ kójú rẹpẹtẹ. Àwọn aboyún ilé kọ́ bí wẹ́rẹ́ o. Àwọn àkọ́kọ́ tó wà lábòsùn. Àkókò yìí kò tu gbogbo òlú lára. Torí tọ́ba ni mo wà mo wí. Tọ́ba ni mo wà.
gbogbo ara fún ayọ̀ ta fún lè wá sí ayọ̀ náà la máa pa àdílé wa. Àní ìkọ́ gbé sọ̀rọ̀ bí ò ṣe di ọmọ ara ní oṣù gbogbo wa. Ikọ́ ayọ̀ ikọ́ ayọ̀ kò ní wọ́n lé ẹnì kankan wa ló kọ Jésù. Ní báyìí a máa jọjú ayọ̀ wọlé ni lórí rẹpẹtẹ. Seriously. We are prepared. Ever ready. Praise the Lord. Hallelujah. Thank you.
But for now, sir, ma, keep the thing about performance. You have our daughter in bed. Oh, my other letter, Baba saw it, that saw it, you cannot do it. Have your mother, I'm on my side today. Only a little bit. More fair, he won't. For it, can't lie like a vampire, no worry. Ever when in my brother. A young man's sister, hello, hello. Hello. Behold your sisters, Ekimon, Ekiwa, Ekonori, one, and now worry, and I suffer, one is Shema. I get your wife, I took you. I went back as Ekiwa, but in key and Nayon. Don't wait for your name, Kompataki. Ni Lu, Nishaka, Ni Le Yoba, Ni Le Caro, Ochi, Toriani Koi, cannot ni Pere. I keep up, I know. Aki koba ni bere koshe, aki koba ni noro, awa ki roba fi, awa ki roba fi, ki ule na koba o, ki roba ne na koba o, toto, toto, kabi es. Grandpa, grandpa, wala hiyo na sejde, awa to ya kwa tabakula ni di help, eja kati de. I feel good for a lot of